hallelujah àbá ẹ dúpẹ́ akọrin hallelujah ọdún tó fẹ́ yípo. Ó kú ìmúra ọjọ́ ìbí rẹ òjì rẹ. Èjì rẹ ara ìsọkùn ẹ̀ẹ́dùjọ́ mi. Honorable hallelujah ọmọ ṣèédù ọmọ wọn ní ìmọ̀ràn lókè òkun nílùú Ọ̀wọ̀ ẹ wípé ni tí ó mọ̀ kó máa gbọ́ oríire ó yàtọ̀ sínú ire inú ire ó yàtọ̀ sọ́kàn ire ọkàn ire ó yàtọ̀ síwà ire ìwà ire ó yàtọ̀ síṣẹ́ ire iṣẹ́ ire ó tún yàtọ̀ sẹ́sẹ̀ ire ìlú Ọlọ́wọ̀ ni mo lọ tí mo bólóde pàdé tí mo ṣe kò ń gẹ́ ẹni tó ní gbogbo rẹ̀ lójú ọ̀nà. Honorable hallelujah ó nínú rẹ níwà ire kèrè mi kọ́ àfijù arẹwà lọ́kùnrin apọ́nbẹ́pọ̀ rẹ ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ ní í ṣe èjìrẹ́ Honorable hallelujah wọ́n àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ mọ̀ délédélé tẹ́ ẹ bá ti dórílẹ̀-èdè Nàìjà ẹ bèrè ìpínlẹ̀ Oǹdó tẹ́ ẹ bá ti dé ìpínlẹ̀ Oǹdó ẹ bèrè ìlú Ọ̀wọ̀ tẹ́ ẹ bá ti dé ìlú Ọ̀wọ̀ ẹ bèrè àdúgbò Òkè Ògùn tẹ́ ẹ bá ti wá dókè Ògùn ẹ bèrè agboolé Ṣèédù tẹ́ ẹ bá ti débẹ̀ ẹ bèrè Táíré Èjìrẹ́ ọba ọmọ Àgùngédé bẹ́ẹ̀ ní Gẹ̀ẹ́sì Ògúnmọ́kùnrin kàkà bájà alósọmọdé gbàgbọ́ lọ́wọ́ òjò Táyélolú Èjìrẹ́ afárádá afárá ọjà ìwó kójódò láì farakomi ọ̀kánilá ọ̀kánilàsà ọ̀kánikán láwùjọ òkúta ọ̀kánikàkà kì í ṣe láwùjọ fèrè ọba lẹ́yìn òyìnlá kì í láwùjọ iṣẹ́ ọwọ́ Olódùmarè gbogbo Táyélolú tó o bá bú mi màá bá ọ délé bó o sì bú mi mi ò ní padà lẹ́yìn rẹ màá bá ọ dé pálọ̀ bàbá tó bí ọlọ́mọ àfíjú ọmọ nígbàdọ̀bálẹ̀ bàbá àfíjú ọmọ nígbàkúnlẹ̀ yeye Honorable hallelujah ajímọ̀jẹ̀ nǹkan tó léegun ọ̀jíbìlù kí bẹ́ẹ̀ nírọ́ lọ́wọ́ ọ̀dẹ́kílẹ́kùn ọ̀kọ́dẹ̀dẹ̀ tẹrutẹru àrímọ̀lẹ̀ lọ́fàbò wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ ńláńlá lójú ìyá ẹ̀ lójú àwọn olólùfẹ́ ẹ̀ tó fẹ́ sílé òṣónú kan ò lè méjì rẹ̀ onínúure ní fẹ́dùn lọ́mọ ọmọ ọlọ́wọ̀ máa dẹ̀jẹ̀ ń jalè apá kejì Honorable hallelujah ń bọ̀ kò ní fẹ́ dé nínú apá kejì màá bẹ́ẹ̀ délé bàbá tó bí ẹ lọ́mọ màá kì ẹ́ délédélé ta ni Honorable hallelujah ta ni Táyélolú ta ni Ṣèédù bàbá ẹ̀ nínú apá kejì orin ọjọ́ ìbílẹ̀ ti máa gbọ́ Honorable hallelujah Èjìrẹ́ ará àsokùn happy birthday to you in advance. Àpátápàrẹ wulẹ̀ mi jẹ́ tẹ́ ẹ bá fẹ́ kàn sí mi ẹ pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 08160602775 mo gbéra pa ojúbi tá a forí mi sọlẹ̀ sí lójúmọ́ ti mọ́lẹ́ gbogbo ilẹ̀ kílẹ̀. Honorable hallelujah àbá ẹ dúpẹ́ akọrin hallelujah ọdún tó fẹ́ yípo. Ó kú ìmúra ọjọ́ ìbí rẹ òjì rẹ.